àní kẹ́ má gbé kúrò ẹ má yí kúrò ẹ má gbé kúrò kẹ́ má yí kúrò 89.3 làwa ń gbọ́ ẹ má gbé kúrò ní West Radio ẹ má yí kúrò 89.3 làwa ń gbọ́ Olúyọ̀lé làwa 89.3 làwa ń gbọ́. West Radio 89.3 FM kànga gbọ́nmágbẹ́. All right, thank you so much for joining us on Inside Oyo State this week on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio and Oyo State's #1 family radio station. Welcome to the program where we speak, talk together, share our thought on nation building, on our state building and development in our state. This is Inside Oyo State on Wells Radio 89.3 FM, the program where we talk about critical issues in our state, or your state, Ibadan, the capital of your state, development, infrastructure, health, politics, lifestyle, and how basically, issues here, policies of the government, affect residents of your state, business owners in your state, and so on and so forth. My name is Ayo Emmanuel-Ojo. You're welcome to the program. We, present this program to you or bring this program your way every Monday at exactly 2 p.m. We bring the program to you, and of course we invite you to join the conversation as a resident of your state, as a business owner in your state. You have something connected to your state. This is your program. Welcome to the program once again. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká máa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìkànnì kànga gbọ́mágbẹ́ Wells Radio 89.3 FM Aláàfin Avenue ní Olúyọ̀lé Estate ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni a ti ń gbóhùn sáfẹ́fẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáńlá ayé náà lẹ ti lè gbọ́ wá lórí ẹ̀rọ ayélujára wa www.wellsradio893.com. Fún àwọn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìlú tó súnmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ 89.3 FM lẹ́gbẹ̀ẹ́ rédíò yín sí àbí lẹ́gbẹ̀ẹ́ sí tẹ́ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí. Bóyá rédíò yín jẹ́ èyí tí ẹ lè rí frequency àbí nọ́mbà tó gbé jáde 89.3 FM òun lẹ́ ń gbọ́, ìkànnì àkọ́kọ́ fún gbogbo mọ̀lẹ́bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òní ọpọ́n tó sún kàn báyìí. Lórí ètò yìí láti máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wa, ìyẹn tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ tẹ́yìn ń gbé, ìpínlẹ̀ tẹ́yìn ti ń ṣiṣẹ́, ìpínlẹ̀ tẹ́yìn ti mú ọrọ̀ ajé ṣe, ìpínlẹ̀ ibi tí àwa ti ń gbóhùn sáfẹ́fẹ́, bí ìpínlẹ̀ Ọ̀yọ́ á ṣe dáa
tí ìpínlẹ̀ Ọ̀yọ́ á dùn tá tún dùn jù báyìí sí òun ni a máa ń gbéyẹ̀wò lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá ti di aago 2 ní gbogbo ọjọ́ ajé ìyẹn lọ́jọ́ Monday la máa mú ètò yìí wá sí etí gbọ́ yín lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó ni ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe rí, báwo ni ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ń lọ, kí ni ọjọ́ ọ̀la ìpínlẹ̀ Ọ̀yọ́, báwo ló ṣe rí, ṣé ojú ọ̀nà sí ìdàgbàsókè ṣóun la wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé ojú ọ̀nà ìtẹ̀síwájú ṣóun la wà. Tó bá rí bẹ́ẹ̀, kí la lè ṣe láti rí i pé ìdàgbàsókè yẹn ó tún jẹ́ ọ̀làǹrẹ̀wájú sí i fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tí ò bá wá rí bẹ́ẹ̀ lójú tiyín, kí la lè ṣe gẹ́gẹ́ bí olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àgbájọwọ́ báyìí àjọṣepọ̀ ni títí tí a fi di nǹkan tó dùn fún gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kì í ṣe pé káwa náà ta kété sẹ́yìn gẹ́gẹ́ bí olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ẹni tó ní nǹkan ṣe bóyá ọrọ̀ ajé yín tàbí okòwò tiyín ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà tẹ́wá ní aṣá ti dìbò fún ìjọba, àti dìbò fún ìjọba ìbílẹ̀, àti dìbò fún gómìnà, àti dìbò fún tibájú, àti dìbò fún tẹ̀yìn, ẹ jẹ́ kó máa ṣe rárá, ojúṣe gbogbo wa náà ni. Nítorí náà la ṣe gbé ètò yìí kalẹ̀ ká jọ sọ̀rọ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ wa. Ìyẹn la wá gbé mi lọ sí abala àkọ́kọ́ lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí a ti máa ń sọ̀rọ̀ nípa kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wa, kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ má gbé kúrò, à ń padà bọ̀ láìpẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. You're welcome back and thank you so much for joining us on the program. Adẹ̀kú ìsinmi òní fún gbogbo àwọn tí a wà ń lé tí a lọ fún táwọ̀ sí lẹ́nu iṣẹ́ bíi tiwa báyìí. Akú ìsinmi tòní lágbára Ọlọ́run, ìsinmi ayọ̀ la jẹ́ fún gbogbo wa. Kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè tiyín? Lórí ètò yìí láti máa ń yẹ̀ wò ní kọ̀ọ̀kan, láti máa ń fún yín láǹfààní gẹ́gẹ́ bí olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè bá wa sọ̀rọ̀ ká mọ kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, téèyàn bá dákẹ́ ti ara ẹ̀ báyìí á bá a dákẹ́. Iṣẹ́ ìjọba bó ṣe máa ń sọ, wọ́n ní omi pọ̀ ju ọkà lọ, lóòótọ́ náà dẹ̀ ni. A lè sọ pé bẹ́ẹ̀ àti dìbò, ṣèbí wọ́n fún wa ní, wọ́n ṣèlérí, wọ́n láwọn á ṣe tibí, wọ́n láwọn á ṣe tọ̀hún, bẹ́ẹ̀ ni wọ́n ṣèlérí lóòótọ́. Àmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ètò jẹ́ ìlú Ìbàdàn, tẹ́ bá wo bó ṣe tóbi tó, ẹ̀yin náà gbà pẹ̀lú mi pé Ọlọ́run fi ilẹ̀ àbí sáìzì lápèlédè òyìnbó, Ọlọ́run fi jíǹkì wá ń bì yìí. So ń gbà míì ó máa ń fẹ́ ṣòro fún ìjọba láti mọ̀ pé kinní kan ò ṣẹlẹ̀ ń bì kan. Ṣùgbọ́n inú mi dùn fún iléeṣẹ́ kànga gbọ́mágbẹ̀ Wells Radio tó ń gbé irú ètò yìí kalẹ̀, nítorí pé látìgbà tí ètò yìí tá a ti gbé kalẹ̀, oríṣiríṣi iṣẹ́ lọ́lọ́run ti ọwọ́ ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àtúnṣe lọ́lọ́run ti fi ètò yìí ṣe ní àwọn àdúgbò tí wọ́n nílò ìrànlọ́wọ́. Kẹ́yìn mú fóònù yín, kẹ́mi pè nọ́mbà síta, kẹ́yìn pè wá wọlé, kẹ́ ẹ jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín. Tẹ́mi ṣe máa ń sọ, tẹ́yìn ò bá sọ, àwa ò lè mọ̀. Mo máa ń fún wa ní àpẹẹrẹ kan lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ètò yìí nípa ẹnìkan tó pè wọlé ní ìgbà kan tó sọ fún mi pé ọdún 10 làwọn ti tanná kẹ́yìn ládùúgbò tàwọn, 10 good years wọn ò tanná ní àdúgbò yẹn. Ó ya èmi lẹ́nu, wọ́n wá wò pé kí ló tó ń yà mí lẹ́nu. Mo nítorí èmi sì tanná kémi tó kúrò nílé tèmi, ìyẹn láàárọ̀ ọjọ́ yẹn. Á jẹ́ ohun ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá sọ jáde a lè mọ̀. Rédíò òun ló dẹ̀ súnmọ́ aráàlú jù. Nítorí náà làwa ṣe gbé ètò yìí kalẹ̀ fún olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè sọ̀rọ̀ síta. Kí n tó fi nọ́mbà síta, agbègbè Òkè Aláró, tá a bá ti kúrò ní Sharp Corner tá à ń lọ sí Kúọlá,
àwọn landlord association yẹn ti wá sórí ètò yìí rí ní ọdún tó lọ tọ́dẹ̀ sọ̀rọ̀ nípa bíríìjì yẹn pé tójò bá ti bẹ̀rẹ̀ sí ń rọ̀ omi á kún orí bíríìjì yẹn omi yẹn á wọ́dà sí títì fáwọn tó bá mọ agbègbè yẹn ẹ ti mọ ohun tí mò ń sọ bá a ṣe ń sọ̀rọ̀ yìí iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí bíríìjì yẹn báyìí àwọn tó bá ń gbé agbègbè olúyọ̀lé extension èyí tó súnmọ́ kúọlá tó súnmọ́ revival àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ ti mọ nǹkan tí mò ń sọ báyìí àwọn landlord association yẹn tó jẹ́ chairman wọ́n fi àtẹ̀ránṣẹ́ wọ́n fi ránṣẹ́ sí mi nígbà tí ìjọba bọwọ́ lu iṣẹ́ yẹn tọ́dẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ inú wa dùn ayọ̀ wa kún tí mo ṣe ń sọ̀rọ̀ yìí iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀ àdẹ̀mú ọ̀rọ̀ yẹn gidi lórí ìtàn ní ìpínlẹ̀ ọ̀yọ́ tẹ́yìn náà bá fẹ́ kádùúgbò yín kíṣẹ́ jẹ́ ṣíṣe ń bẹ̀ ẹ̀ má dákẹ́ tẹ́ ẹ bá tún sọ́rí ẹ̀ tuntun sọ 0916-893-1000 0916-893-2000 tàbí 0915-3334-893 màá tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí 0916-893-1000 0916-893-2000 tàbí 0915-333 ìyẹn 3 lọ́nà mẹ́ta 4893 ibikíbi tí ẹ bá máa gbé ní ìpínlẹ̀ ọ̀yọ́ ẹ jẹ́ á sọ̀rọ̀ sókè kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín ojú ọ̀nà tiyín ni ò dáa gádà àdúgbò tiyín ló ti já iná ni ò sí transformer ló bàjẹ́ iná ni wọn ò tàn security ìyẹn ètò ààbò ládùúgbò tiyín gbogbo ẹ̀ ló ti mẹ́hẹ̀ whatever it is business in Oyo State where you do your business is not conducive ẹ pè wá wọlé kẹ́ẹ̀jẹ́ àmọ́ káwa kọ́lẹ̀ kíjọba náà kọba lè gbọ́n pa hello ẹ káàsán sáà ẹ káàsán sáà orúkọ yín sáà tí wọ́n ti ń pè wọ́n. orúkọ mi ni Talubi láti ayégún ọ̀lẹ́yọ̀. orúkọ yín lẹ́ẹ̀kan sí mi ìgbọ́ orúkọ yẹn sà. Mr. Talubi. ok Mr. Talubi láti ayégún ọ̀lẹ́yọ̀. ayégún ọ̀lẹ́yọ̀. ẹ ṣeun gan. ṣe rí títì ayégún ọ̀lẹ́yọ̀ yẹn wọ́n ń ṣe títì yẹn nígbà kan bọ̀ tí nísìnyí wọ́n ti wá dá dúró. ṣe rí wọn bá ojú bíi mélòó kan tó rọ̀ sí tẹ́ ẹ bá rí bójú ọ̀nà ẹ̀ ṣe rí àti wọlé fún wa ó wà tó yẹ pé ọlọ́màjẹ kò lè ra fún wa ni. ó lágbára. ṣé ti yẹ yín ó dà pé wọ́n ti dá dúró wọn ṣe títì ń bẹ̀ mọ́ ààrẹ àwọn tó ń ṣe títì kan iṣẹ́ mọ́ rárá ìgbà tó bẹ̀rẹ̀ wọ́n start like gbàdẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn gidi gan but now sì ó ti stop tipẹ́tipẹ́. mo mọ títí ayégún ọ̀lẹ́yọ̀ tẹ̀ ń sọ yẹn ṣùgbọ́n gbà wo náà bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ìgbà wo náà bẹ̀rẹ̀ ìgbà wo náà dá dúró. last year lọ bẹ̀rẹ̀ but láti bí November time sí wọn ọ̀sẹ̀ kankan bẹ̀rẹ̀ wọ́n kàn pa àwọn mọ́tò wọn sí títì ni wọn ọ̀sẹ̀ ní tìǹbẹ̀ mọ́ títí bí mo bá ń sọ̀rọ̀ sí wọn ọ̀sẹ̀ ní tìǹ kankan mọ́. àwọn mọ́tò wọn ṣì wà ń bẹ̀ àbí. àwọn mọ́tò wọn wà ń bẹ̀. ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ kankan lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀. bẹ́ẹ̀ni. ó dà akàn yẹn lẹ ẹ jẹ́ pé ìjọba ìbílẹ̀ bo ni àdúgbò yẹn bọ́ sí Olúyọ̀lé àbí. Olúyọ̀lé local government all right. wọ́n ní federal ló ń gbé fún bọ̀dé àwa ò rí pé federal ló ń gbé fún. ó dà kò sí wàhálà ẹ ṣeun gọ́sà àti mo ti kọ́lẹ̀ ẹ ṣeun Mr. Talubi láti ayégún ọ̀lẹ́yọ̀ tí a pe àkíyèsí wa sí iṣẹ́ yẹn tí wọ́n ti bẹ̀rẹ̀ ní agbègbè ayégún ọ̀lẹ́yọ̀ ṣùgbọ́n tí wọ́n ti dá dúró ẹni tó bá máa àdúgbò yẹn dáadáa á mọ̀ ń pa ọ̀nà yẹn kò tiẹ̀ kò bójúmu rárá ṣùgbọ́n ńgbà tí ìròyìn pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ó múnú ọ̀pọ̀lọpọ̀ èèyàn dùn ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu báyìí láti máa gbọ́ pé iṣẹ́ ti dúró ní ojú ọ̀nà yẹn nítorí náà a bẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bódẹ̀ jẹ́ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé local government náà ló ń ṣe àmójútó iṣẹ́ yẹn ẹnikẹ́ni tí ìbá jẹ́ èmi náà ṣiṣẹ́ lórí ẹ̀ láti mọ àwọn tó ń ṣiṣẹ́ yẹn gangan bíi federal ní àbí state tí ìbá jẹ́ ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ ara èrè ìjọba àwa ara wa ní káwọn èèyàn ní àǹfààní sí àwọn nǹkan tó jẹ́ pàtàkì láwùjọ bíi títì tó yọkùlùlù tí ò ń ṣe nǹkan tí a wá dinú òjò àwọn èèyàn ń rí bọ́ lórí ọ̀kadà táyà mọ́tò ń fọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ ṣeun gan tẹ́ ẹ pè wá àǹfààní sì wà fún wa láti bá wa sọ̀rọ̀ nípa nǹkan tó bá ń ṣẹlẹ̀ ládùúgbò wa láti ìsìn yìí títí tí ètò á fi parí bóyá ẹ̀yin ṣì ń kó jọ olóyìnbó ní you are gathering your thoughts ẹ̀ ń rò ó pé kí la lè ṣe àbí kí ló ń ṣẹlẹ̀ ń bí ìkẹ́ tó pè wọlé àǹfààní wà títí tí a fi parí ètò yìí ṣùgbọ́n tó bá jẹ́ nọ́mbà lẹ́yìn ò rí mú nígbà tí mo pè é síta lẹ́ẹ̀kan ẹ sáré mú fóònù yín àbí kẹ́ mú báírò yín báyìí 0916-893-1000 0916-893-2000 tàbí 0915
3334 ìyẹn 3 lọ́nà mẹ́ta 4893. ẹ pè wọlé kẹjẹ àmọ́ kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀. bó jẹ́ pé ẹ̀yin ò ní káàdì tẹ́ fi pè ṣùgbọ́n data ń bẹ lórí fóònù yín, ẹ máa lọ sójú òpó Facebook wa báyìí, Wells Radio 893 FM fan page, Wells Radio 893 FM fan page. Fídíò wa wà ńbẹ̀, ẹ lè wo ètò yìí bá a ṣe ń ṣe lọ́wọ́, kẹ́ẹ̀dẹ̀ fi complain yín nípa àdúgbò tiyín, ẹ lè fi sójú òpó Facebook yẹn, màá ṣí ń bí, màá dẹ̀ ká tí gbogbo èèyàn á mọ àdúgbò yẹn. bó dẹ̀ jórí WhatsApp náà ni, ẹ mú fóònù yín náà, ẹ jẹ́ ń pe WhatsApp number síta fún yín ní kíákíá 0915 4999 893 0915 4999 893 WhatsApp number wa nìyẹn. ẹ lọ sójú òpó WhatsApp yẹn báyìí, kẹ́yìn náà fi àtẹ̀ránṣẹ́ tí ẹ fi ránṣẹ́ sórí WhatsApp nípa nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín. ní abala kejì ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ọ̀sán yìí mo ní àlejò táàjọ máa sọ̀rọ̀ nípa omi tó wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́, water scarcity lolóyìnbó ń pè é, àti borehole drilling, ìyẹn bá a ṣe ń gbẹ́ borehole, à ń gbẹ́ omi, ìyẹn omi borehole ní bí borehole àbí kànga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni àwọn ìpèníjà iṣẹ́ yìí, àwọn àǹfààní wo ni, àti kí ni ìpalára tí ó lè jẹ́ fún àwùjọ wa. láti bí ọjọ́ mélòó kan báyìí làwọn ìyá ti máa, àwọn kan ti ń sọ pé èyí tí gbogbo èèyàn ń gbẹ́ borehole yìí, ti máa ní káwọn èèyàn máa pè báyìí ń sìn pé ilé mélòó ló ní borehole ládùúgbò yín, nílé àdúgbò bòmíì, especially tó bá jẹ́ àwọn àdúgbò tuntun yìí, nígbà tẹ́ ẹ bá fi kan bí ilé mẹ́wàá yẹn ló ní borehole. wọ́n gbẹ́ borehole bí wọ́n gbẹ́ lọ́hùn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó bójú mu? kí ni àwọn ìpalára tí kinní yìí lè jẹ́ fún àwùjọ wa? kí ni ìpalára tó lè jẹ́ fún ìpínlẹ̀ wa? àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. láìpẹ́ màá gbé àlejò mi wọlé fún ìdí kan tàbí òmíì, wọn ò ní lè darapọ̀ mọ́ wa nínú kulu, ṣùgbọ́n a jọ máa sọ̀rọ̀ lórí fóònù fún ìṣẹ́jú díẹ̀. tá a bá wá parí ètò, a kó ìbéèrè jọ, àwọn náà dẹ̀ bá wa fèsì sí àwọn ìbéèrè yẹn. àlejò mi lórí ètò lónìí, àwọn náà ni engineer Michael Ale. a jọ máa sọ̀rọ̀ láìpẹ́ yìí, ṣùgbọ́n mo ṣì ní bí ìṣẹ́jú méjì sí láti sáré fún wa ní àǹfààní, ìyẹn fún àwa tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní àdúgbò tiwa. 0916-893-1000 tàbí 0916-893-2000. bẹ́ẹ̀ náà lẹ lè pè 0915-3334-893. níbikíbi tẹ́ ti ń gbọ́ ètò yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ ni àǹfààní wà fún gbogbo yín láti lè darapọ̀ mọ́ wa lórí ètò yìí. ẹ káàsán, engineer Michael Ale. Good afternoon, sir. Hello, good afternoon, sir. Yes, good afternoon. Can you hear me? Oh, yes, I can hear you. Can you hear me too? Good afternoon. Yes, I can hear you faintly. All right. I'll try to open my ear more. Okay. How about now? It should be better now. Can you hear me loud and clear now? Hello? Come again, please. Okay, can you hear me now? I can hear you clearly. Yes, actually. I can hear you now. Yes. All right, all right. Thank you so much, sir. It's a pleasure. Thank you for joining us on the program today on Inside Oyo State. Yeah, it's my pleasure to be online. Thank you very much for inviting me here. All right, thank you so much. We're going to be speaking both in English and in Yoruba, Engineer Michael, if you don't mind, so we can carry our audience all along. All right. Okay. All right. That's okay. That's very well. Thank you so much. So my guest on the show today, àlejò mi Loreto, lónìí tí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn náà ni Engineer Michael Ale. He's a visionary leader in water resources management and sustainable development. Engineer Michael, let's get to the conversation. The question of water scarcity in Oyo State, seemed to be a big deal.
And if you ask me, as a resident of Oyo State, because the community where I live, there seem to be boreholes everywhere. And so I might not be able to explain that narrative of water scarcity in Oyo State. But as a professional in that industry, let me ask you, do we have anything called water scarcity in Oyo State? Ṣáwọn èèyàn làkàkà fómi àbí ṣọ́n ṣe wàhálà omi rárá ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Is there anything as water scarcity in Oyo State? So maybe I should start in Yoruba. Yes. Okay, I think the best way for me to start in English, so I'll be able to demystify so many myths around water scarcity in Nigeria. Let me start from Nigeria. Nigeria, all right. And then I'll narrow it down to Oyo State. From the years back, of course, for people like us, the baby boomers, in the age ranking of around 50 to 60 years old, we will understand that in Oyo State, then, water runs from our tap. True. And then we know that the population we had then is not what we have now. We know that the administration that we had then is not what we have now. We know the kind of development we had then is not what we have now. Those periods we used to have the Buagala, we used to have so many bushes, so many preserved areas. That's not what we have now. We used to have urban development well coordinated in such a way that cars can run in every home. But I can say to you now that we have developed maybe like 200 times what we used to be in the 70s. Right. And invariably, over the period of time that we have succession of governance and leadership, it's been very difficult for people to put up a very concrete plan. Maybe an all-encompassing plan that brings light to you, that brings water to you, just like we used to, that we normally have light in our house. As soon as we have light, then you find the NEPA people coming around to power your house. That's the same way it should be as soon as we have our buildings. Or even before we start having our buildings, then the tap is right there for us to tap through it. That's the cause of the water scarcity. The cause of it is going to look into the root cause. Because for any eventualities, anything that you may want to talk about, you need to get to understand the root. Yeah. And the root cause has been the bane of not having water at all. And I'm going to refer that to our water works. Our water works used to function. I remember in the 80s, they were functioning very well. True. But all of a sudden, our piping started aging. And we find it that, yes, we find it very difficult for us to really curtail or handle or manage the existing piping system, which gave back to so many things, which I may not be able to mention online, racketeering, and so many issues that has to do with maintenance of our dams. So invariably, all these put much of interest to be of low heap without management, especially the politicians. And all of a sudden, it came to the fact that, oh yes, we still have other sources of water apart from well, because I know in the olden days it's very tap, the well, and the streams. Those are the sources of water for us. But nowadays, 100% of source of water for us in Oyo State, I would say 90% or 95% or maybe 90% is groundwater. And when you look at the 10% that are having access to pipe system, they were the old ones. The recent jobs that were carried out by African Development Bank, I don't see much of this impact showing. Of course, you can go and find out and do more of this research. Yeah. But the fact remains that, yes, the Water Corporation is trying their best to maintain the existing system, which is obsolete, which is outdated. Go to our house at Ashidre. You see most of the gates. You see most of the systems. They are outdated. If you go back to all of that, then you still find out that it's going to spend billions, which nobody will eventually get something out of it. So it's okay if any government is not interested in that. Now, let's get back to the point. The fact that people need water
and they wouldn't need to wait for the government to provide for them, and they result into having wells, they result into blasting of groundwater underground stones, and they result into borehole drilling. And that's why you find it everywhere. Everybody is talking about borehole. You cannot want to have a new house, and you're thinking of water competition coming to connect. True. All you'll be thinking of is borehole. Now, the next thing is for the government to know the best way to manage this very dangerous situation. It is a dangerous situation. And I'm going to go into it in the course of this interview. And it is left for the government to know how to manage it. The source of it, I've identified them. The reason why we're having all boreholes being drilled everywhere, nooks and crannies of Nigeria, or Nigeria in particular, I've told you, is that this kind of expansion, the new extension we're having, new housing corporation that's coming up, some of you are just building, even in our forest reserve. And I can tell you, in the next 20, 30 years, there's not going to be pipeline system in that place. So let's not deceive ourselves. We have a structured development scenario here in our state. Economic-wise, we're doing very well, but when it comes to other aspects of development, which makes it sustainable, which is social, environmental, and economic, then we're far from it. But when it comes to economic perspective, yes, our state is doing very well. But that is not the only factor that makes a community a sustainable one. I'm so proud of my governor talking about sustainable development. That means he knows what he's doing. That means he knows what it is to have a good environment where it's devoid of any future impact on the society. So invariably, we need to look into it critically to make every of these efforts sustainable. Because without that aspect of the environment being preserved and the social perspective of it, then it's not going to be economically viable alone for us to have sustainable development anywhere. Let me come in quickly here, Mr. Michael. Let me come in here. Ọjọ́ Àyájọ́ Omi World Water Day was on the 15th of March ní 2025. Ìyẹn lóṣù yìí náà ni oṣù March tó máa parí lónìí. And I'm glad that, of course, that's why you're on the show, to help us touchlight this issue as a professional in that industry. And I know that even at the national level, you also, play a significant role to ensuring that the narrative of safe, clean water, is available for all. If we talk about, key essential to life, we talk about water, we talk about good health, and so many other things. As a professional in that industry, and looking critically at Oyo State, just like you said, if you go to Ashejire, you see, the rotten pipelines there. You go to some areas like Bodija Estate, you find a lot of, sometimes you see the gutterways flooded with water. That's when they release the water from the water corporation and the likes. But Ejeka Wokini àjọṣepọ̀ tó wà láàrin bóyá kí ní ẹ̀yin àti ìjọba láti rí pé bí ìdàgbàsókè ṣe ń wáyé sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. There are newer areas now, the population is increasing. Ṣé àjọsọ wà láàrin ẹ̀yin àti ìjọba ní ọ̀nà kankan láti ẹ̀ ti rí pé nǹkan kan ṣẹlẹ̀ ní sector yẹn, where people we are still going to get to the drillings every other day and the proximity we get, but kí ni ẹ̀yin àti ìjọba jọ ń ṣe láti rí pé omi ó wà fún gbogbo èèyàn láti ọ̀dọ̀ ìjọba, ká ba lè rí pé ó tún jẹ́ nǹkan tó wà fún gbogbo èèyàn tí ò ń ṣe pé àwọn kan ló ní àti àwọn kan ní ò ní. Ẹ ṣe ìbéèrè tó mọ́gbọ́n wá lẹ béèrè, tó bá ti ń di ọ̀rọ̀ ìjọba náà lè ní mi ò fẹ́ sọ̀rọ̀ sí ìjọba. Wọ́n máa jẹ́ kó yé wa wípé ẹgbẹ́ àti ìjọba wọ́n gbọ́dọ̀ ní àjọṣepọ̀ tó dánmọ́rán láti rí wípé omi tó da ó fún wa bọ̀. Tómi tó bá dá bá dẹ̀ fẹ́ sún wa bọ̀, kì í ṣe lè tó máa fa ìpalára fún wa ní ọ̀sán iwájú. Àti wípé a gbọ́dọ̀ wo gbogbo nǹkan tá à ń ṣe láti rí wípé ìjọba náà á kí wọn lẹ́yìn. Yóò mọ ọsán pé ká máa kí ìjọba lẹ́yìn ni o, ẹ ń bá bú ìjọba ọkàn búra rẹ̀ ni, ọ̀sán náà níjọba. Èmi kàn mọ ọsán pé ẹ jẹ́ ká kí wọn lẹ́yìn, ẹ jẹ́ ká ṣe àkíyèsí wọn sí ibi tí wọn ò rí. Ṣé màá pé gbogbo àwọn bí wọ́n máa ń ṣiṣẹ́ sí ibi tí wọ́n rí mọ ni. Ẹni tó bá wà lórí pápá ni tó ń gbá bọ́ọ̀lù. Ẹ wà táwọn wọ̀ ní àmọ̀ kíde. Báwo ló ṣe gbá, báwo ló ṣe ṣe? Èyí tó já sí wípé kì í ṣàwa nìkan ló yẹ ká máa kígbe báwọn. Táwọn bá lórí pápá á rí wípé ojú wọn ò tó gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń ṣe lórí pápá. So màá gbóríyìn fáwọn ìjọba
ẹ jẹ́ ká yìn wọ́n yín ní kẹ́mi ṣèmí ni ẹni tó wà níbẹ̀ láyé tí ó ń bá darí àkóso ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí èèyàn gidi ni ó sì ń sapá rẹ̀ omi lè pọ̀ ju ọkàn wọn lọ ni ṣùgbọ́n tí a bá ń kí wọn lẹ́yìn ọmọ rántí àwọn nǹkan tí mo sọ tí mo sọ pé àwa náà ìjọba ni wá yóò gbòmọ̀ṣọ́ láìpẹ́ yìí a rí wípé kábíyèsí bá wa dá sí ọ̀rọ̀ omi tó fi ti omi sọ àwọn èèyàn bọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ní àwọn ìlú mi náà tó jẹ́ wípé a ní àwọn èròjà jẹ́ kí omi tó lọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti fi gbé arùkùtì láti rí wípé omi ń sọ àwọn èèyàn bọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ra ríìgì tó jẹ́ pé àwọn èèyàn lè lọ máa bá wọn láti lè bá wọn sọ nípa tó a fẹ́ ṣe bọ́wọ̀ sí ẹgbẹ́ kànga àgbàlódé sí ẹgbẹ́ wa iye sọ wípé àdúgbò kànga it doesn't matter that yes the government they are still in the business of drilling borehole. That doesn't mean that they are not going to have another opportunity for them to definitely rehabilitate and reconstruct and make new the existing water facilities that sending water to at least 10% of your indigents. So what I'm saying in essence is yes, we have different settlements. We have the urban city, we have the semi-urban, we have the rural setting. Then, of course, the rural water supply is supposed to manage only the rural setting, but because of the sporadic expansion, it necessitates that yes, they have to manage both the semi-urban and the urban city. And I can see that we do more boreholes in the urban city now in the rural setting. So invariably, the rural setting, the contribution of the government and ourselves and our organizations is to see that yes, we have people who have most of these borehole and they are regulated. The only thing government can do is to provide an environment to make sure that most of these activities are regulated. If they are not regulated, then the imminent danger is very, very near. I remember the former president, Olusegun Obasanjo, in the Water Day, expressed his displeasure over the way proliferation of borehole drilling in Ogun State. He's not satisfied, he's not happy about what is happening in terms of borehole drilling in his state. So, and he gave an advice on what government do when he was addressing the Ogun River Basin people. So, invariably, agbọ́dọ̀ ran ìjọba lọ́wọ́, agbọ́dọ̀ gbárùkù tì wọ́n, agbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé nǹkan báyìí náà ni wọ́n gbọ́dọ̀ ṣe fún wa. Mo máa sọ fún wa, gbogbo àwọn tó wà nílé ìjọba nílé aṣòfin báyìí, gbogbo wọn ló ń gbẹ́ bọ́wọ̀ káàkiri. Ẹni tó bá fẹ́ dìbò gan, ó fẹ́ gbẹ́ bọ́wọ̀. Ẹni tó bá fẹ́ ṣe kí torí ká mọ̀ wípé bọ́wọ̀ yìí gangan ó jẹ́ ohun èròjà gan láti fi polongo ara ẹni, láti fi jẹ́ káwọn èèyàn mọ̀ wípé bẹ́ẹ̀ ni o, mo sì wà o, gbogbo nǹkan tí màá ṣe fún yín ni, gbogbo nǹkan tí màá sùn yín bẹ́ẹ̀ ni ẹ bá dìbò fún mi. So mo ń ra gbogbo àwọn èèyàn àti kì í ṣe àti gbẹ́bọ̀wò gangan ló ṣàtò tí kò ṣe wípé láti ṣe fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti wípé kí ìjọba tí ó rẹguléètì ìmọ̀bọ́ ṣe ń sọ̀rọ̀ ní Yorùbá wọ́n rẹguléètì wọ́n ṣe ń gbẹ́bọ̀wò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí wípé bóyá bí a mọ̀ ṣe ń kọ́ àwọn ẹ́sítéètì káàkiri báyìí eléyìí tó máa fi ní oníkálukú gbọ́mú ìyá rẹ̀ gbé wọ́n gbọ́ ẹ̀yọ̀ kan wọ́n dẹ̀ make sure pé wọ́n distribute ẹ̀ fún gbogbo wọn mini water works ìyẹn náà pè ní mini water works àti èsì ground water. ẹ jẹ́ ń wọlé ń bì. báyìí là ń sọ̀rọ̀ nípa centralized water system. ẹ jẹ́ sáré wọlé ń bì engineer Michael. Now they can do mini water works to solve most of this problem. Thank you. Problem. Oh yeah, ẹ jẹ́ ń sáré ẹ jẹ́ àwò láti bí inú mi dẹ̀ dùn pé Yorùbá lẹ fi parí ẹ̀ màá fẹ́ kẹ́ bá ń ṣàlàyé eléyìí náà màá gbàdúrà kọ́lọ́run fún yín lórí ọ̀fẹ́ yẹn kẹ́ bá ń ṣàlàyé ẹ̀ dáadáa lédè Yorùbá bẹ́ẹ̀ ṣe ṣàlàyé béèyàn bá Collins ẹ̀sán kankan lẹ́ẹ̀kan pé téèyàn bá bú ìjọba bí ẹni bú ara ẹ̀ ni àwa náà níjọba mo ti gba ẹ̀dẹ̀ lágbọ́dọ̀ kín ìjọba lẹ́yìn ṣé ara kínkín ìjọba lẹ́yìn òun kọ́ ló dá bóyá ilé mẹ́wàá wà ní street kan gbogbo wọn tó tẹ̀léra wọn ṣára kínkín ìjọba lẹ́yìn náà kan ló jẹ́ kí gbogbo ilé mẹ́wàá yẹn kan ní bọ́wọ́ nú àti pé kí ló lè ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú tí bọ́wọ́ gbígbẹ́ tó bá pọ̀ jù mo mọ̀ pé ẹ̀yin náà nílé iṣẹ́ tó ń gbẹ́ bọ́wọ́ ṣùgbọ́n tí bọ́wọ́ gbígbẹ́ tó bá pọ̀ jù ẹ rí i pé látijọ́ ẹ rí i pé wọ́n ní alákọ̀wé ló ń gbẹ́ bọ́wọ́ ẹni tí ò kàwé púpọ̀ kànga ló ń gbẹ́ ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ ń sìn àwọn bàbá wa àtàwọn ìyá wa ìyá lọ́jà kankan tó wà láàrin ọjà ẹ rí i pé àwọn náà tó bá kọ́lé wọn tán wọ́n ní ẹ wo bọ́wọ́ ní kẹ́ ẹ bá mi gbẹ́ o ó ti wá rí i pé tẹ́ ẹ bá dé àdúgbò kan
gbogbo ilé tó wà ń bẹ̀ ẹ fẹ́ rí i pé gbogbo wọn lọ ní bọ́wọ̀ a lè sọ pé lára kíkìn ìjọba lẹ́yìn ni ṣùgbọ́n màá fẹ́ kẹ́ ẹ sọ ń pa yẹn ṣùgbọ́n kí ló lè ṣẹlẹ̀ sí ilẹ̀ tá à ń dúró lé lórí lọ́jọ́ iwájú oníṣẹ́ ńláńlá lóríṣiríṣi ló ń lọ sínú ilẹ̀ ló ń fọ́ òkúta ló ń ṣe iṣẹ́ àmígòkè kí ló lè ṣẹlẹ̀ sí ilẹ̀ àti pé báwo ló ṣe lè pa wá lára ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mo mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà la wà ṣe mọ̀ but nígbà tó jẹ́ pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ètò yìí báwo ló ṣe lè pa wá lára àbí ṣé kò sí ìpalára kankan rárá ká máa gbẹ́ 10 ká gbẹ́ 100 bó jẹ́ lé 100 nínú ọgbà bòmíì wọ́n ní wọn kan mímbì kan wọn tún kan bí kan wọ́n ti gbẹ́ bí ọ̀nà 5 nínú ọgbà ilé kan ṣó lè pa wá lára lọ́jọ́ iwájú. ẹ ṣeun àwọn WHO àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ ìlera ní àgbáyé àti UNICEF àwọn tó mójútó àwọn ọmọdé joint monitoring program wọn ni wọ́n máa ń ṣe lọ́dọọdún eléyìí yẹn pé àgbájọ àwọn ẹgbẹ́ méjèèjì. wọ́n sọ wípé tá a bá fẹ́ classification fún ọ̀rọ̀ omi fún omi wo ló dáa jù nínú àwọn omi ìbùlẹ̀ ní omi odò ní omi kànga dọ́wọ́ ní àbómi ìjù. wọ́n sọ wípé gbogbo àwọn yẹn they are not improved source of drinking water àbómi bọ́tù. ṣé kí tó tẹ́ bá wo bọ́wọ̀ gan bọ́wọ̀ wọn classify ẹ̀ gẹ́gẹ́ bí omi tó mọ́ jù ní mímu alákọ̀ọ́kọ́ nù. lẹ́ẹ̀kejì tá a bá ń sọ wípé ká má gbẹ̀bọ̀ wò tí a dẹ̀ rí omi tí a yẹ ká mu ṣe mọ̀ pé omi kan náà ni wọ́n ń pọn wá fún wa àtàwọn tó lọ ń pọn mi ní inú odò aṣèjì rẹ̀ wọ́n fi ń ṣe bíà tó fi ń ṣe kùkàpọ̀ tó fi ń ṣe ẹsẹ̀ ẹlẹ́rìndòdò tó ń pọn mi tó fi ń ṣe omi tá à ń mu káàkiri omi inú ọ̀rá àti omi inú òkè ṣe mọ̀ pé àwọn yẹn náà ló mọ̀ gbé omi ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀dẹ̀ mọ̀ níta máa ń ná lórí níta fẹ́ rí omi mu àti níta fẹ́ fún omi ṣe oúnjẹ ẹlẹ́ẹ̀kejì nu ẹlẹ́ẹ̀kẹta rí wípé àrùn tí ó bá ti wà onígbà méjì tí ó bá ti wà ní ilé ìwòsàn láì jẹ́ pé agbẹ́bọ́ owó láì jẹ́ pé oníkálukú mú ọ̀rọ̀ kan tó fi ṣàdá láti ti ìjọba lẹ́yìn ìdúrásí kékeré o nínú ká máa náwó sí àrùn onígbà méjì àbí ká máa sọ ẹ̀mí nù àbí ká kúkú wo nǹkan tí a ṣe látàwọn máa ronú pé ẹni nǹkan tí ó bá wá ṣẹlẹ̀ kó wá ṣẹlẹ̀ o ṣebí rírò ni láìpẹ́ yìí ní ìlú kan tá à ń pè ní Thailand ní ilẹ̀ rírí ló ṣẹlẹ̀ tí ilẹ̀ rírí tó dẹ̀ ṣẹlẹ̀ ṣé Bangkok ní àbí Thailand àìpẹ́ Bangkok ní Thailand àti Myanmar ní ilẹ̀ rírí ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó mi gbogbo lé tí àmọye ilé tó jẹ́ 30 story building tó wó a lè fi ewé ìlú wa ní ìlú Nàìjíríà níbi tí àwọn nǹkan tó máa ń gba inú ilẹ̀ láti ṣe kọ́ sí láti fa ilẹ̀ rírí wáyé Nàìjíríà ò sí lára wọn rárá ó ní ọ̀nà tí wọ́n gbà tó bá bẹ̀rẹ̀ sí ní dá ìwòlú láti ṣe títí dọ̀la mo fẹ́ sọ pé à ń wò ní títí ojú ni àyàwó sì ń já láti bàtà tí sọ bí ọgbọ̀n ọdún wo la rí wípé ó ṣẹlẹ̀ ẹlẹ́ẹ̀kejì kọ́ mọ ọgbẹ́ lọ nǹkan tó kọ̀ lè fà á ni wípé omi inú ilẹ̀ lè tán ilé ilẹ̀ rí báwọn kan ní àbọ̀ wọn gbẹ ó máa tán ni. pé omi inú ilẹ̀ lè tán lọ́jọ́ kan. òun ló dàbí nǹkan tí wọ́n gbé nǹkan lé exactly like buoyancy where you have impact of having a fracture. ìjọba ti ní fracture gbòòrò yẹn omi ló wọnú omi yẹn ló dàbí nǹkan tí ò ní jẹ́ kí friction máa ṣẹlẹ̀ láàrin ilẹ̀ tí ò ní jẹ́ kí ilẹ̀ rírí ṣẹlẹ̀ ẹni gbogbo àwọn ibi tí ilẹ̀ rírí bá ṣẹlẹ̀ omi bẹ̀ wọ́n ti fà tán ni àyè tí ilé bá ń wó kì í ṣe ilẹ̀ rírí ẹ máa gbọ́ pé ilé wó lẹ́kọ̀ọ́ ilé wó nígbà ilé wó náà àwọn ọbẹ̀ yẹn wọ́n ti ń fa omi ògì tó fi jẹ́ pé ìgbà tí ò bá sí nǹkan tó lè dì mú ilé yẹn máa wó ni. so ọba wò ó tí a fẹ́ ká ìfẹ́mọ gbé wa lọ ni àbí ká kúkú bọ́ọ̀ tó máa fún alálàáfíà at least a lè fi wẹ̀ a lè fi jẹun a lè fi sóúnjẹ àwọn míì sì ń mú èmi sì ń bọ́ omi ni mò ń mú ìwọ̀nba ni màá ní sọ pé mo fẹ́ máa rọ omi inú ọ̀rá àti inú bọ́tù àfìgbà tí n bá ń lọ ní ìrìn àjò nìkan mo máa ra omi inú bọ́tù ọ̀sẹ̀ máa wò bẹ́ẹ̀ yẹ kò sẹ́ni tó máa dúró tó ní owó láti fi ṣe rẹ̀ láǹfààní tó máa sọ pé òun ó dúró de ìjọba rádà wọn á ya sí ìjọba lẹ́yìn ní. so ọ̀rọ̀ tẹ́ ń sọ náà mo tún dá padà náà ni wípé ìtítí ìjọba lẹ́yìn náà ni wípé à ń fi owó wa gbẹ́gbọ́ wò. nítorí ìjọba lọ sí ilé ìwòsàn tí ìjọba bá pèsè ilé ìwòsàn fún wa ṣé à ní sanwó. kò sí ìwòsàn ọ̀fẹ́ o bó jẹ́ orí ìṣọ̀ránsì làwà á sanwó ni o. tí ìjọba bá tún pèsè omi fún wa ṣé à ní sanwó.
á sanwó ni o bí ìjọba bá pèsè iná fún wa ṣé à ní sanwó á sanwó ni ṣùgbọ́n tó bá ń jẹ́ bá pèsè rẹ̀ fún ara wa tá a pèsè iná fún ara wa àwọn míì tí wọ́n ti ń lo renewable energy sí solar ó ṣe wọ́n ní káwọn ò sanwó bó ṣe káwọn san wọ́n ti kí ìjọba lẹ́yìn nìyẹn ìjọba ẹ ṣé àti kí lẹ́yìn ẹ ló máa dojú kọ àwọn tí ó ní àwa ní adẹ̀ ti kí lẹ́yìn ẹni tó bá ń pẹ́ tó bá ń ní bẹ́ẹ̀ nínú yàrá rẹ̀ èyí tó ti yẹ kó máa sọ ní ojú lóṣooṣù ó ti kí ìjọba lẹ́yìn yẹn ìjọba ẹ ṣeun o èmi ti ní báwo ẹ lọ máa fọwọ́ tí kò ní ẹni tó bá dẹ̀ fẹ́ bó ṣe rí nìyẹn bó jẹ́ fẹ́ lọ sí ilé ìwòsàn ni bẹ́ẹ̀ bá dá tara yín lẹ̀ mo wọ́n pé òun ti ẹ̀rẹ́ pérépéré lẹ́ẹ̀kan kì í ṣe pé owó tó lágbára náà lẹ́sùn so gbogbo ilé náà àfi kí ìjọba lẹ́yìn yẹn nípa àléébù tó lè wà bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú èmi ò tí ì rí o tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ bá ilẹ̀ rírí lè ṣẹlẹ̀ o ilẹ̀ kí èmi ò gbọ́ rí o geologist ni mí mo dẹ̀ ti èmi náà ti ṣe research dé ojú ẹ̀ tí mo mọ̀ wípé a ti ní tremor bí ẹ̀mẹ́ta ní orílẹ̀-èdè ní Ọ̀yọ́ state gan tremor ni ilẹ̀ tó kàn máa mì ó yàtọ̀ sí earthquake ó dẹ̀ yàtọ̀ sí ilẹ̀ rírí táwọn èèyàn ń pariwo but èmi ò fara mọ́ pé káwọn máa gbẹ bẹ́ẹ̀ yẹn mo mọ̀ sí ní pé ìjọba náà wọ́n lè là wá lóye wọ́n lè mú wa mọ̀nà ara iṣẹ́ ìjọba ni táwọn bá ń sọ fún wọn pé a kí wọn lẹ́yìn àwọn náà gbọ́dọ̀ sọ fún wa wípé ó da ẹ ṣe wọn náà kán bá wa lẹ́yìn tó da ẹ ṣe báyìí ní kẹwàá ti ṣe kẹ bá jẹ́ bíi 5 ní agbègbè kan ẹnìkan ni ẹ jáwé yẹn jọ ẹ gbọ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ bóyá sólà tẹ bá ti lo sólà ẹ ní láti máa rí kó sí omi ti ń sún ìbọn nìyẹn so ìjọba ló máa wá mú polongo yẹn jáde because most of us are ignorant of so many things and the fact that we don't even know how to go about things because we only copy our friends who are just doing a borehole or we copy how things are done in other climes. But it is not the way. We have to talk about adaptability and how government can definitely assist in terms of coordinating activity that has to do with regulating the borehole proliferation. So that's my advice when it comes to all of this. Thank you. Aside from that, whatever we do, we're not waiting for government. We're trying to support them. And this government is for us. We own the government. We are government. Most of us that are listening to me, tomorrow you may become something else. As part of the executive or a part of the legislator or part of the judiciary, in the governance structure of your state. So invariably, you wouldn't need to condemn. You just need to, bring them to the notice of the fact that this is hanging. If you look at the financial complications in impacting the whole of your state, no governor can do it. I can bet it. Even if any one of you becomes the governor, you cannot embark on that journey. It's a fruitless effort. Even to revive the existing one is going to cost you so much, not to talk of, piping the whole of the state. Let's just continue and get the other things adaptable to the system that we have now. That's my advice. All right. Láti fi ṣàlàyé ní ṣókí, ìyẹn túmọ̀ sí pé kò sí ìpalára kankan fún bọ́ọ̀wù tá à ń gbẹ́ léraléra yìí kò sí ìpalára ẹ̀ kankan bẹ́ẹ̀ ni àbí mo fẹ́ là kó yé gbogbo yẹn ní ṣókí bẹ́ẹ̀ ni kò sí ìpalára ó wà fún ọkọ̀ òfurufú tó ń lọ lórí òfurufú tó ń deplete ozone layer láti ń sọ̀rọ̀ climate change ó jẹ́ wípé àwọn gangan náà emit most of the carbon monoxide that is depleting the ozone. And whether we like it or not, we must fly the plane. We're not even flying plane in Nigeria. Whatever we do, the polluters of the atmosphere, they are most in the advanced countries, and they know the effect. But in some situations, economic perspective comes above any other consideration. I don't know how to explain that in water system, but economy comes above any other consideration. Even if this is going to happen, for now, people must drink water. People must drink so water. I don't know what is the position you have. I understand you now. All right, sir. Before I let you go, because of our time, I'm still going to. I would still love to receive you in the studio in real time. So when you are back in the state, I would still love to have you. But let me give you my last question before I let you go. When it comes to cholera, cholera is a thing near your state. I want to around cholera. Ní orílẹ̀-èdè Nàìjíríà á dárúkọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Omi àti cholera wọ́n jọ ń rìn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ báwo ni a ṣe lè rí pé omi tó mọ́
ó di nǹkan tí tó di household name tó bẹ̀rẹ̀ sí ń bá wa gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó rómi ìdọ̀tí omi tí ò mọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà ìdọ̀tí àtẹ̀gbin tá à ń ṣe sínú ẹ̀ òun ló ń fa àwọn kinní. How do we achieve quality health care, especially in the area of cholera, to ensure that we kick it out of our state entirely? And I want you to come in from the water angle. Àwọn onígbà méjì tí à ń pè ní cholera ó ní í ṣe pẹ̀lú ìdọ̀tí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀gbin, ó ní í ṣe pẹ̀lú agbègbè tí ó mọ́, kì í ṣe nípa ọ̀rọ̀ omi nìkan. Ó ní í ṣe pẹ̀lú bóyá nìkan yàgbẹ́ ó dẹ̀ fi ọwọ́ nídìí ó tábà ó sì mọ́wọ́ náà ó lọ fi tajà fún yàn ẹnìyẹn sì gbé lọ sí ilé ìwé transmitted disease that move from one place to the other. The important thing is that we, as how they say, I know of a UNICEF project in different communities to combat communicable diseases. I can refer to it as not only cholera, but the compound name is communicable diseases. So UNICEF has gone into different communities, which I am part of that project, and to drill boreholes to communities that are deficient or that have been deprived of their rights in terms of having source of good drinking water. And these were, done by very serious activity. So invariably, what we could advise is our House of Rep member, I know quite a number of them are doing borehole projects in different communities. They should not be biased in doing it. That's my advice. They should not be biased. They should do it based on needs. They should conduct needs assessments. They should look at areas that are endemic for cholera, and they should find a way where this could be of assistance to the people. So that's my advice as far as that is concerned. We look at the preventive mechanism rather than curative. We won't wait until cholera comes, but we'll look at areas where it is probable that we have cholera and provide them with safe drinking water and have management technology. Mind you, it's not the provision of the water that is most important, but about the management and supervision, monitoring of that facility. If not, the whole investment will have gone into the drain, and those that are meant to be the beneficiaries will be deprived of their right. I'll call it their right because water is a human right. They'll be deprived of their right. So it is responsibility of the government, the development partners, the private sector, and all stakeholders to make sure that all these things are put in right perspective. Thank you very much. Thank you so much, Engineer Michael Ali. Thank you so much for your time on Inside Oyo, and I must appreciate you for shedding light to some things that they are not entirely clear. And I will still love to have you in the studio, so I'll keep tab, all right, to ensure that when you're in the States, we still sit down together in the studio and even talk better on some of the critical issues arising around water and water sanitation in Oyo State. Eshungo, thank you so much, sir. It's my pleasure. Thank you so much. Thank you very much. Thank you so much, sir. God bless you. Thank you so much. Thank you so much for your time. Engineer Michael Ali ni àṣegbọ́tán tí a bá ń sọ̀rọ̀ nípa akọ́ṣẹ́mọṣẹ́ lórí ọ̀rọ̀ omi àti bí a ṣe ń gbọ́ bọ́ọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àgbáńláyé ní pàápàá orúkọ Engineer Michael Ali ó máa ń sábà jẹyọ lórí ọ̀rọ̀ omi ìyẹn bá a ṣe ń gbẹ́ bọ́ọ̀ àti bẹ́ẹ̀ lọ. Ìbéèrè pọ̀ lórí ọ̀rọ̀ bọ́ọ̀ gbígbẹ́ lórí ètò dẹ̀ máa ń sábà jẹyọ jù ní pé tó bá dọjọ́ iwájú ilẹ̀ rírì á ṣẹlẹ̀ kinní kan á ṣẹlẹ̀, ṣùgbọ́n Engineer Michael ti fi yé wa pé àwọn ò rí ìpalára kankan nígbà tó bá tẹ̀ ti jẹ́ pé kò tiẹ̀ tó sí ọ̀nà tí ẹ̀yin bá rí àwọn àdúgbò tó sì ní àwọn páìpù àtijọ́ ìmí àti fọ́ sí gọ́tà ẹ̀ẹ́kọ̀ rí pómi ń ṣàn dànù àbí bí akin ti ẹ̀ bèrè ṣé páìpù bọ́ ṣómi ẹ̀rọ ṣó dé àdúgbò tiyín látọ̀dọ̀ ìjọba àbí ìtẹ̀yìn náà gbẹ́ fúnra ara yín. Lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun la ṣe wà lórí ìkànnì kànga gbọ́mágbẹ̀ Wells Radio 89.3 FM ẹjẹ́ asáré dókè lọ́hùn tá a bá padà dé máa ṣí ojú òpó sílẹ̀ á sọ̀rọ̀ nípa kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò yín tó bá dẹ̀ ní ọ̀rọ̀ omi kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bóyá ibi tí omi ẹ̀rọ tí páìpù ti fọ́ tẹ́fẹ́ pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ẹ̀yin náà ẹ lè pè mí tí n bá padà dé 0916893 1000 0916-893-2000 tàbí 0915-3334
893. Ẹ má gbé kúrò ńbẹ̀, à ń bọ̀. FM, your preferred wholesome radio. Kò má ṣe gbogbo ohun táwọn èèyàn ń wé sórí ni gèlè. Ọ̀pọ̀ ló mà ti ń fi gèlè wíwé mú tajérò. Ẹ jẹ́ wá kọ́ bẹ́ àti ń wé gèlè tí yóò mójú gúnrégé sórí ní kíákíá ní World Radio 89.3 FM pẹ̀lú that gèlè chic láti wé gèlè tí yóò mójú yín gúnrégé fún gbogbo àríyá. Eléyìí ni ó wáyé ní 23rd of April sí 24th of April ní World Radio 89.3 FM Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílùú Ìbàdàn. 20,000 naira péré lówó ìwọlé tí gèlè BJ gèlè àti dágèlè chiki wà ń dìbí fún yín. Láti kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ bá a ṣe ń wé gèlè ìgbàlódé yìí ẹ pè 07084477686 tàbí 07045238936. Wells Radio 89.3 FM ló ṣe agbátẹrù ìdánilẹ́kọ̀ọ́ yìí. Àwọn àtòyè sọ Akọ́láwọlé lórúkọ mi jẹ́ olóòtú ọmọ àdábánijà ọmọ ẹni ìjà ọ̀bá tí pèrè lọ́kùnrin ọmọ sásá lóje ọmọ wa mú mi èyí tí mo fi mọ́ iye wádò lóhùn pé tu ọmọ gbóhùn sására olúbiẹ̀ lámùkòhún ò gbọ́dọ̀ jẹ́ yẹ̀gà. Àtẹ̀wé àtàgbà ọmọdé ìlọ́kùnrin lóbìnrin oyún inú àṣẹ ìdí ẹ máa gbọ́ West Radio 89.3 FM. Akọ́láwọlé lórúkọ mi jẹ́ olóòtú ọmọ àdábánijà. 89.3 làwọn gbọ́. 89.3 FM kànga gbọ́nmágbẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. You're welcome back. This is still inside Oyo State on 89.3 FM. Wells Radio, your preferred wholesome radio. And of course, we are broadcasting live from Wells Broadcasting House, Alafin Avenue, Oluyole Estate here in Ibadan, the capital of Oyo State. And a while ago, we just concluded our conversation with Engineer Michael Ali on water scarcity and borehole drilling in Oyo State, the challenges, the solution, and the community impact. And Engineer Ali established that at the moment, there are not really nothing as such as some form of earthquake prediction as may be coming from different quarters as to, we are drilling too much boreholes here and there. But also advise that if we can, say 3, 4, 5 houses, drill one borehole, and then find a way to ensure that you power it and, you supply to yourself. And also encourage the government to see how they can even do more in that sector. Àtúgbà wọn lálejò lẹ́ẹ̀kan sí tí mo ṣe sọ fún wọn pé tán bá ti wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ torí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tán bá ti wà around àtújọ sọ̀rọ̀ sí wọn á wá sínú kùlù wá ń bì í àdẹ̀jọ sọ̀rọ̀ síwájú lórí ọ̀rọ̀ omi yìí tẹ́yìn náà a lè pè wọlé láti béèrè ìbéèrè lọ́wọ́ wọn sàn án tí wọ́n á dẹ̀ fún ní àǹfààní láti dá wa lóhùn ṣùgbọ́n bí mo ṣe sọ bóyá ẹni ní ìbéèrè àtẹ̀fẹ́ béèrè lọ́wọ́ Engineer Michael Ali ẹ sáré pè mí wọlé màá kó ìbéèrè yín jọ màá fi ránṣẹ́ sí wọn lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run á fi fọ́nrán tán fi dáhùn ìbéèrè yẹn á fi síta tẹ̀yìn bá ní ìbéèrè 0916-893-1000 0916-893-2000 tàbí 0915-3334-893 nọ́mbà tí ẹ lè fi bá mi sọ̀rọ̀ nìyẹn lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti òní ẹ pè wọlé kẹjá mọ́ àṣẹ ní bí ìṣẹ́jú mẹ́rin sí látijọ́ lò ní orí ètò lónìí látijọ́ sọ̀rọ̀ nípa bó ṣe ń lọ ní ìpínlẹ̀ wa. Ẹ jẹ́ n sáré fi àsìkò yìí fi tó wa létí nípa èyí tá a lè pè ní training ìyẹn fún àwọn tó bá fẹ́ kọ́ nípa bí wọ́n ṣe máa wé gèlè. Mo fẹ́ sọ ilé lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ torí mo mọ̀ pé púpọ̀ nínú àwọn màmá wa àti àwọn ọkùnrin gan ti ń wé gèlè báyìí. Tó bá yẹ pé ẹ̀yin ní ẹnífẹ̀ẹ́ sí láti kọ́ bí wọ́n ṣe ń wé gèlè bí ọ̀dọ́ kan wà nípínlẹ̀ Ọ̀yọ́ tó ń gbọ́ mi báyìí tó ti sọ pé kò sí iṣẹ́ kò sí èyí tá a lè ṣe kò sí nǹkan tí mo lè mú ṣe iṣẹ́ wà dáadáa fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ iṣẹ́ wà tó jẹ́ iṣẹ́ ọwọ́ táwa náà lè ṣe láti fi kín ìjọba lẹ́yìn
bí ẹnjìnìà lè ṣe sọ tàbá ní àdúróde ìjọba ń gbà míì á pẹ́ ń bẹ̀. iléeṣẹ́ Wells Radio 89.3 FM ìkànnì yín fún mọ̀lẹ́bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti dat gelechik ti ṣe àkójọpọ̀ nǹkan tá à ń pè ní ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì bí ẹ ṣe lè kọ́ bí a ṣe ń wé gèlè bí ẹ ṣe lè kọ́ nípa bí a ṣe ń wé gèlè tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ẹ máa bọ̀ ní ilé iṣẹ́ wa Wells Radio 89.3 FM láti wá béèrè àwọn ìbéèrè tẹ́ ní láti mọ̀ ṣùgbọ́n 20,000 naira ni owó tí ẹ fi kọ́ ẹ̀kọ́ yìí 20,000 naira fún ọjọ́ méjì gbáko. Event center wà káàkiri tẹ́ bá ń wò pé ṣé tá a bá wá tún parí ẹ̀kọ́ a máa wá ṣọ́ọ̀bù kiri ẹ̀yẹn ṣá lọ sí gbogbo event center lọ́jọ́ Saturday ẹ dúró lẹ́nu géètì ẹ ti rí ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin èyí tó ń gba 1,000 èyí tó ń gba 1,500 láti rí pé ó wé gèlè nígbà téèyàn bá wé orí mẹ́wàá ní pàtí lọ́jọ́ kan tó gba 1,000 ṣé yẹn ò di 10,000 kọ́lọ́ ràn wá lọ́wọ́. Iṣẹ́ wà ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìkànnì ìkànga gbọ́màgbẹ́ àti dat gelechik ti ṣe àkójọpọ̀ ẹ̀ wá kọ́ bí ẹ ṣe ń wé gèlè oríṣiríṣi àwọn stáìlì gèlè ni wọ́n á kọ́ yín ọkùnrin ìwọ náà lè kọ́ obìnrin ìwọ náà lè kọ́ BJ gèlè àwọn àǹkàlẹ̀ dat gelechik fún rẹ̀ àti Mr T gèlè wọ́n wà ń kalẹ̀ nínú ọgbà wambi náà ni ẹ̀kọ́ yẹn láti wáyé fún ọjọ́ méjì ní on the 23rd sí 24th nínú oṣù April tí a fẹ́ lọ mú ìyẹn oṣù kẹrin nínú ọdún yìí ló máa wáyé. Mo fẹ́ sọ yẹn inú mi dẹ̀dọ̀ pé mo tún ti sọ báyìí mi ò gbàgbé lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ a máa retí yín láti wá fi orúkọ sílẹ̀ fún ẹ̀kọ́ yẹn. Níbí ni a ti lọ sinmi lónìí lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ àlejò wa engineer Michael Ale pé a pè wọ́n àwọn náà dẹ̀ jẹ́ wa fún iṣẹ́ ìlú lágbára Ọlọ́run tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún padà wá láti tún mú nǹkan míì ní pàtó bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí a dẹ̀ ṣe lè rí pé ìdàgbàsókè ìpínlẹ̀ wa àwa náà à nípa nínú ẹ̀. Orúkọ tèmi ni Ayo Emmanuel-Ojo. Let me thank you again for joining us on the program. I'll be back again next week by God's grace, if our Lord tarries. If not, I'll be here. I want to appreciate you. And bí mo ṣe máa ń sọ, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o, ìlú Ìbàdàn lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.